Babatunde Agunbíadé Esquire mo lọ́dún èyí yẹ ọ́nà o kò yẹlẹ̀. Ọjọ́ ìbí tó ṣe lónìí ó yẹ ọ́ kò yẹlẹ̀. Ọdọọdún ló ro gbòǹgbò, ọdọọdún ló bí kú dànù. Ọdọọdún lè rú wá ń wá o, ọdọọdún lẹ wá ń wá, ọdọọdún la ó máa rí yọ. Torí náà ọdún èyí yẹ ọ́nà o kò yẹlẹ̀. Bó bá wọ́n lùgbọ́n ẹ pé kó jíire ló pọ́nlé o. Bó bá sì wá rẹ̀ sá ẹni ò jíire agún tètè. Bí Prince Babatunde Agunbíadé Esquire bó bá ti di ire abúṣebúṣe. Olówó orí Folúṣayọ̀ Olúwatóyìn ló ń ṣọjọ́ ìbí lónìí o. Prince Mama Jaya mo ní o máma mi kan. Babatunde Agunbíadé Esquire mo ní o máa mi kan. Ara fún mi akéwì ló wí pé gangan o. Dákun máa ń gbóhùn lẹ́nu mi ò dáṣàrà mi jẹ́. Olólùfẹ́ rẹ̀ gangan ló gbé mi ò dílé àǹkódò. Folúṣayọ̀ Olúwatóyìn o, aláṣẹ àtolùdarí Tunbridge Laundromat náà ló gbé mi dòde. Ó ní fún mi akéwì wá bá mi ṣàpọ́nlé àyànfẹ́ ọkọ mi, alábàárò mi, ìdùnnú mi, ayọ̀ ọkàn mi gangan, better half mi gangan, wá bá mi kẹ́, wá bá mi kí. Ó ní the reason behind my smile náà nìyẹn, dákun wá bá mi gẹ̀, wá bá mi ṣàpọ́nlé gangan ló ṣọjọ́ ìbí lónìí o. Láì fọ̀rọ̀gùn mo bá tẹ̀lé, mo bá gbalẹ̀ àkóòdò lọ, mo ní happy birthday to you o. Mo ní ibi gíga làbọ̀jọ́ ó máa ga sí ni. Ibi gíga lábẹ́ sí ara kan ò nínú owó ká máa lè nà kókó lárọ̀ jálè. Ààrẹ kọ̀kọ́ ò nígbé ọdẹ láyé mi o. Ìran ọ̀bẹ ní ìbẹ́ṣu, ìran àtẹlẹsà sì máa bẹ̀nù wò. Mo ló máa bẹni lọ́dọọdún lágbára bàbá mi òkè. Ẹ kú àṣeyẹ, mo ní kí o gbógbógbó bí olúgbógbó tí gbó. Mo ní kí o gbógbógbó bí olúgbógbó tí gbó. Prince Babatunde Agunbíadé Esquire. Ikú níbẹ̀ lóde aya fún ọ, àrùn níbẹ̀ lóde aya fún ọ, ìbìnújẹ́ níbẹ̀ lóde aya fún ọ. Olúwatóyìn Folúṣayọ̀ aya lọ́dẹ̀dẹ̀ rẹ̀ gangan ni ó ní bá wọn délé àwọn bí wọ́n gbé bí ẹ lọ́mọ gangan o. Èmi mo rí kí ilé àwọn bàbá rẹ̀ Orimedu nílé o. Ọmọ ogun bọ́dẹ̀ẹ́dẹ́, ọmọ màjẹ́ẹ̀gì máa jẹ́ nìyàn. Ọmọ kúkúrú lọ sán, ọmọ agùngbọ̀rọ̀ tó bá di lóru. Ọmọ onígi mẹ́ta ni wọ́n kí wọn nílé Ìbẹ̀jù níbi wọ́n gbé bí ọlọ́mọ gangan. Ìkan sowó, ìkan sọyún, ìkan tó kù ló ta láàrin bàbá sọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan o. Ọmọ kúkúrú lọ sán, ọmọ agùngbọ̀rọ̀ bó bá di lóru. Ọmọ arówókú làájọyè ni wọ́n kí wọn nílé àwọn bàbá rẹ̀. Ọmọ ìgbẹ̀yìn kó máa ń gbóhùn lẹ́nu mi tán ní bọ́ bá ń ṣòro kaná màmá wá. Ọmọ olómi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọmọ olóbi kan wọ́wọ́ tìrì wọ́, ọmọ olóbi kan wọ́wọ́ tìrì wọ́. Èyí tó fẹ́ ni àwọ̀ sẹ́rù ẹni, èyí tí ò fẹ́ ni àwọ̀ sínú igbó. Ẹyẹ búburú lè róhùn mú jẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan o. Ọmọ arówó rẹ̀ rú o, arówó rẹ̀ rú, máma rówó gbẹ ẹ̀kọ́ torí ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sí èèyàn. Ọmọ alágbà lákan rẹ́kẹ́rẹ́kẹ́, ọmọ alágbà lákan rẹ́kẹ́rẹ́kẹ́ ni wọ́n kí wọn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mo lè jẹ́ ẹja o, ọmọ ọba kò jẹ́ ṣe bí ẹrú. Ẹni tó bá bá ọ dénú ilé àwọn bàbá rẹ̀ ṣùkùṣùkù ẹja lẹ̀ kó lé wọn lọ́wọ́.
èèyàn tí ò bá bá ọ dénú ilé àwọn bàbá tó bí ẹ lọ́mọ pé méègùn ẹja lẹ́kún wọn jẹ mo wá bá ọ délé àwọn bàbá tó bí ẹ lọ́mọ kan lẹ́gbọ̀n ó ṣùkùṣùkù ẹja lé mi lọ́wọ́ o ọmọ Orimedu Ibeju Lekki o ọmọ apẹja fẹja jẹ lọ kí wọn nínú ilé àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan ó ti ṣọdún èyí o nífẹ̀lẹ́ yìí ṣàṣemọ̀kórí jẹ́ òpẹ́ láyé aláṣẹ àti olùdarí ìtàn Prince Laundromat aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀ ló ní ìbáhùn kí ọ ní kí alákọ̀wé ó ní greater higher and better you in Jesus' name ó ní this your new year beyond shall be blissful ó ló máa fọwọ́ pa ewì ó máa fèrè igi jóbi ó ní òyà kan ò níyàwó àtòun lágbára bàbá ó ní ìyá ló máa lo bàbá gbó bàbá ló máa lo ìyá gbó mo ní àṣẹ wa èyí tó wí yẹn mo ní àárọ̀ tìrọ̀ mọ́ ẹ ò ní fẹlẹ yìí ṣàṣe mọ́ mo lọ́dún ayọ̀ ló sì máa. Thanks for watching. Kindly subscribe to my YouTube channel.